ìjíǹjí tí mo jí o, mo bẹ́lẹ̀dá mi sọ̀rọ̀, kó gbé ire pàdé mi o, ire owó, ire ọmọ, àìkú baálẹ̀ ọrọ̀ o, mo múra kí n jáde lọ, mo pàdé olólùfẹ́ mi o, ìdùnnú mi o, ayọ̀ ayé mi o, Abíọ́lá ọmọ Bello ni, kíkú òjijì má pa ẹ́ mọ́ mi lọ́wọ́, kí Ọlọ́run má fi àìsàn dè ẹ́ mọ́lẹ̀ o. Ṣèbí wọn lọmọ Ìbàdàn nílé Olúyọ̀lé o, Ìbàdàn nílé Olúyọ̀lé, ọmọ àjẹgbíjẹ ẹ̀kára wọn máa fi kára wọn fọ́rin mu. Ṣèbí wọn lọmọ agbọ́sásá mọ̀mọ́mọ́ sá, ọmọ agbọ̀n yáyà mọ́mọ́yà, Ìbàdàn májàmájà ó kára wájú lẹ́rú. A kì í wáyé ká má máa lárùn kankan nínú ara, ìjà gbòòrò lárùn Ìbàdàn. Ṣèbí wọn lọmọ ìlú Òjó, ìlú Àjàyí, ìlú Ìbíkúnlẹ̀ olódògbò, kẹ̀rí lójú ogun, ọmọ máa wọ kẹ́ńbẹ̀rẹ̀ bí ìjà. Ìbàdàn kúrẹ́, Ìbàdàn bẹ̀rẹ̀ kí o tó wò ó, ẹlẹ́yẹlé lomi títẹrú tọmọ láyé kó wá ṣe jírẹ́ lomi àbúmúbùwẹ̀ nílẹ̀ Ìbàdàn nílẹ̀ Olúyọ̀lé. Ọmọ ajógún o, ọmọ ọlọ́jọ̀gbò ló lẹ́rìn, eégún di mẹ́fà lòpin ilé, kí ní ṣe tóbìnrin ò máa wo, mọ̀tà ló di mẹ́fà nígbà ńlẹ̀, èmi ní ṣe tóbìnrin ò máa wo, ẹ̀wù ló di méjì mo lò ó, gbogbogbò ẹwà ṣe gúngún bó ti lu kára bí àjèrè. Tí wọ́n bá sọ wípé Ìbàdàn tí ò pójú lówó, ẹ wí fún wọn pé bàbá tí yín ló kó bàbá tí wọn lẹ́rú lọ. Yan bí n lólú ọmọ ọ̀rá ọ̀rá, Olúyọ̀lé ọmọ ọ̀rá ọ̀rá, a ní tójú ọ̀rá kájọra, èmi ò rẹ́ni tí ó tọ́jú mi nàyà mi. Ìbàdàn ló mọ̀ ọ́ mọ́ láyípo, tó bá fẹ́ mọ́ láyípo, ará Ìbàdàn yóò fi Ìbàdàn. Ǹbá délé àgbójú o, ǹbá délé àgbójú, ọjọ́ tó rọ̀ tí ò dá o, ǹbá délé àgbójú, ǹbá délé àgbójú o, ǹbá délé àgbójú.